ìbà ọlọ́run ìbà ènìyàn ni mo ṣe kí n tó wọlé orin lọ. ìbà òṣùpá kan ràbàdẹ̀ tó tóbi tójú kankan ò lè rí, òun ló láyé pẹ̀lú ọ̀run, òun ló dá gbogbo wa pátá porogodo. ìdí kan pàtàkì lọ́jọ́ òbí jẹ́ láyé, èrò tí ń lọ èrò tí ń bọ̀ ẹ wá wòran. òní lọ́jọ́ òbí Sùmáyà Oyèdàmọ́lá. Àríkẹ́ Adé ó pẹ́ bí Olúpẹ́ ti ń pẹ́ láyé, ògbó bí Olúgbògbò ti rí gbò. lọ́lá Aláwùrà bí ó ti di dandan kó o dirú digba fáwọn òbí tó sọ lọ́kọ̀ rẹ wá sáyé ó jàre. ilẹ̀ ọlọ́jọ́ bí òní Àríkẹ́ Adé ọmọ Àrẹ̀sà ní ọ́ níbi tán gbé bí ọlọ́mọ. Àrẹ̀sà ọ̀jẹ̀jẹ̀ ọmọ Báríọlá ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ikin ìnádègún abẹ́rò sódì, ojú lásán ni dúdú já tóbi fọmọ fún pupa. Ìrẹ̀sà dúdú lẹ̀gbẹ́ pupa làbúrò. Àríkẹ́ ọmọ ẹrú tó gbẹ́kọ́ ní mọ́dẹ́, gbèní ní bára rẹ̀ sánú, wọlé òbúkọ gan ní yámọdé láà. pẹ̀lẹ́ ọlọ́jọ́ bí òní ọmọ ọlọ́pàá ẹ̀kan ti rí gẹ́, ìwọ lọmọ ọlọ́pàá ẹ̀kan ti rí gẹ́ tó ti di bọlẹ̀ lájẹ̀jẹ̀ lọ́jọ́ òun àná. gbogbo bẹ́ẹ̀ ni kò kúkúrú tó ń fi mọ̀ wọ́lẹ̀ gẹ́gẹ́ bí aṣọ. àjẹjẹ mo kúnlẹ̀ kéètàn, mo tún rí kí n tó kí sọ́sọ́, mo dọ̀bálẹ̀ kéèbà. Sùmáyà Oyèdàmọ́lá Àríkẹ́ ọmọ Abdulsalam, mo ní happy birthday lọ́jọ́ òní. dádì àti mọ́mì náà ní mọ̀ wí fún ọ wípé ìgbà ọdún láyé ọjọ́ kan ni ó máa jẹ́ fún ọ. May the rest of your life be the best of your life. láyé tó wá o ní tẹ́nítì kàyàn lọ́nà Ọlọ́run ọba Aláwùrà. tẹ́nbà wá níta ní kéwì tó dùn tó ṣe gbé létí, ẹ sọ fún ọ pé táṣó ni táṣó èdè rí èdè gangan lèdè. ló kọ́ léwì tó dùn ó jàre lọ́nà Ọlọ́run ọba ẹ̀ ti ń ṣàwátì.